Ẹ ǹlẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Èmi ọmọ yín, Ọmọwùmí, Sisi Akọ́mọlédè, òun ló ń bá yín sọ̀rọ̀ lónìí lórí ètò wa Akọ́mọlédè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ń wo fọ́nrán tá à ń ṣe. Mo dúpẹ́ fún ẹ̀yin tí ẹ ti tẹ bọ́tìnì pupa. Fún ẹ̀yin tí ẹ ti tẹ, ẹ bá wa tẹ kẹ́ lè máa bá wa kálọ tí a bá ń ṣe àwọn ètò wa ní òrèkóòrè. Lónìí, a máa ṣe ohun kékeré kan. A máa ṣiṣẹ́ lórí ohun kékeré kan tí ó wúlò fún gbogbo wa àti ọmọdé àti àgbàlagbà. Gẹ́gẹ́ bí a ṣe kọjá nínú fọ́nrán wa, a sọ̀rọ̀ nípa ìgbà, àkókò, aago. Bẹ́ẹ̀ ni, kò sí tí a bá ń ṣe nǹkan lójoojúmọ́ tí à ń rìn, tí à ń lọ, tí ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Kò sí bí a ṣe ní nílò atọ́ka ojú ọ̀nà tàbí kí a mọ àwọn ọ̀nà tí a lè gbà rìnrìn àjò. Kí n tó tẹ̀síwájú, màá kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tí a lè gbà rìnrìn àjò ọ̀nà mẹ́rin ló pín sí. A ní orí òfurufú tí a mọ̀ sí air transportation. A rí orí ilẹ̀ tí a mọ̀ sí land transportation. Ibẹ̀ ni àwọn mọ́tò máa ń gbà. Àwọn ọkọ̀ ojú òfurufú ló máa ń lo ojú òfurufú fi rìnrìn àjò. Bẹ́ẹ̀ ni a ní water transportation tí í ṣe ojú omi, ọkọ̀ ojú omi. A máa ń lo ojú omi. A dẹ̀ tún ní ojú irin tí a mọ̀ sí rail transportation, ojú irin. Mo ti sọ mẹ́rin fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ojú òfurufú tí í ṣe air transportation, ojú omi tí í ṣe water transportation tí àwọn ọkọ̀ ojú omi máa ń gbà, orí ilẹ̀ tí a mọ̀ sí land transportation tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ máa ń gbà. A sì ní ojú irin tí àwọn ọkọ̀ ojú irin máa ń gbà. Mẹ́rin yẹn ni a ní. Bẹ́ẹ̀ ni tí a bá ń rìnrìn àjò, a máa ní àwọn atọ́ka tí a máa ń lò lójú ọ̀nà. Àwọn atọ́ka tí a máa ń lò láti fi rìn. A ní gúúsù tí í ṣe south. Gúúsù tí mo bá ní mò ń lọ sí gúúsù ilẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, mo sọ̀rọ̀ nípa south nìyẹn. Tí mo bá sọ pé àríwá north. Àríwá north. Gúúsù south. Àríwá north. Ìwọ̀ oòrùn west. Ìwọ̀ oòrùn ní west. Ìlà oòrùn ní east. Ìlà oòrùn ní east. Gúúsù south. Àríwá north. Ìwọ̀ oòrùn west. Ìlà oòrùn east. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ tí a bá ń rìn lọ, a tún ní àwọn atọ́ka tí a máa ń lò. Fún àpẹẹrẹ, tí mo bá ní ọ̀tún, right side. Ọ̀tún, mò ń lọ sí apá ọ̀tún, right. Òsì, mò ń sọ pé left. Òkè, mò ń lọ sí òkè. Ó túmọ̀ sí up. Mò ń lọ sí ìsàlẹ̀, ilé, down. Gbogbo ẹ̀ ní atọ́ka tí a máa ń lò láti fi júwe ojú ọ̀nà. Mo bá sọ pé mò ń lọ sí iwájú, in front. Ó túmọ̀ sí pé mò ń lọ síwájú, front. I'm going to the front. Tí mo bá ní mò ń lọ sí apá ẹ̀yìn, I'm going towards the back. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni a fi máa ń ṣe atọ́ka ojú ọ̀nà tí a bá ń rìnrìn àjò ní òrèkóòrè. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, mo fẹ́ sáré sọ ohun kékeré nínú láti fi ká ojú ìgbà àti àkókò èyí tí a ṣe kọjá nínú fọ́nrán wa. Ìgbà, a ní àsìkò òjò tí í ṣe rainy season. Tí a bá ní àsìkò wo la wà, ìgbà wo la wà, ṣé ìgbà ẹ̀rùn ni, ṣé ìgbà òjò ni, ṣé ìgbà ọyẹ́ ni. Ìgbà ẹ̀rùn òun ni dry season. Ìgbà ẹ̀rùn ni dry season. Ìgbà ọyẹ́ òun ni à ń pè ní harmattan. Ìgbà ọyẹ́ òun ni à ń pè ní harmattan. Ìgbà òjò òun ni à ń pè ní rainy season. Ìgbà ọyẹ́
òun ni à ń pè ní harmattan, ìgbà ẹ̀rùn ni à ń pè ní dry season. Mo nígbàgbọ́ pé gbogbo àlàyé tí mo ṣe lónìí ó yé wa. Tí a bá ní ìbéèrè kan tàbí òmíràn, ẹ kàn sí wa lórí fọ́nrán wa èyí tí à ń ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò wa Sisi Akọ́mọlédè, lórí ètò Akọ́mọlédè lónìí. Mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ kú ìgbọ́ ọmọ yín, Ọmọ́wùmí ló dé sórí ètò yín. Ẹ dúpẹ́ o.